Oh.
Ojo ina ko. Ojoju ala ti ri o.
kòsánitsẹ́ẹ̀ni kú o. Kókó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Mọ́ ọ lọ, ọ̀wọ́ ga. Ibi ọ̀bàdà bá a yọ̀rọ̀ sí o. Ọmọ ní ọ̀pẹ̀. Sàgbá fún ẹyẹ fún arẹwẹ máa sinmi nínú olúwa. Ibi ọ̀kadà gbá ayé rọ̀ sí ọmọ ní ẹlòmókù. Gbogbo jíro ní ayé, àṣé àṣọ́mà láyé. Àṣé pẹ́pẹ́ kìràkìtà níbí níyàn yí mọ́ṣẹ́ bí ẹsẹ̀ mẹ́fà ni. Ó di gbọ́rọ́, ó dẹ̀rù lẹ̀kọ̀. Ó dojú àlákì rí o. Akíkanjú rẹ náà rẹ̀ ó dìgbà. Sì ń wọ ní bùgbọ́ ìkọlù ẹ̀dá. Pàpàrọ̀rọ̀ máa ṣe lọ ní ìtuntun. Ó ti gbọ́dọ̀, ó ti kọ́ ní kẹ́sẹ̀. Ìgbàgbọ́ túbọ̀ ń bọ́ bàbá jẹ́ àfẹ́sẹ̀ mẹ́fà ni. Bàbá rere náà sí nínú olúwa. Ibi tẹ́ ọ̀kadà gbá ayé rọ̀ sí ọmọ ní ọ̀nà yókù. Ó dẹ̀rù lẹ̀kọ̀. Ó dojú àlá kùrú. Olúwa. Ìdúgbọ́ gbàgbọ́ bí ọyọ́ kò lọ. Àrùn bí ọ̀pọ̀ ìfẹ́ jẹ́. Àbùkù tinútinú àlàárù. Ọmọ ọlọ́pàá ni abàrè tẹ́lẹ̀ ọmọ ọlọ́ọ̀fẹ́ òfó mi. Òfó mi ló di lọ́rù. Òfó mi ló lọ lọ́gbà tó bù ọwọ́ ṣòfò. Ọwọ́ mi dídọ bí òfó mi ló ọlọ́ọ̀fẹ́ rẹ̀. Ọdún náà sọ̀rọ̀ lálẹ́. Ọdún ọ̀rọ̀ mi ni ọlọ́ rẹ̀ lórí ìdìbò ẹ̀rọ ẹ̀rọ. Náà sọ̀rọ̀ wọ̀rọ̀. Ọ̀pọ̀ wọ̀rọ̀. Ojú mi tọ́kọ́ ni mo fẹ́ wọ̀rọ̀ lọ́jọ́ tó ń fẹ́. Ó ti kéré. Gbogbo ọmọ yìí ti lọ́dọ̀ lọ́rọ̀ lọ. Ó lóyún ẹni ọlá. Àyèdè. Ó ti òwúrọ̀. Ìtọ̀dá di rírẹ̀. Ọjọ́ tó yẹ ọ́. Ọjà tó kí bàwá kí ọ.
阿比巴迪加加达，阿玛纳索佛尼，佛尼佛尼耶鲁，莫罗尼亚索，阿玛耶索佛索，阿摩鲁尼耶鲁索，佛尼莫罗尼亚索佛罗索尼，阿摩巴耶鲁索巴莫罗，阿玛达加。 Thank you.
Thank you.
Yeah.
se gbogbo ni mo oba ti to mo ibere baba to tun mo ibe ipari won to tun je ko soju awon omo ti o je kele ye ko saju baba lo leni ti o je ko je ni je ojo ibanu je la ko je ki enikan ti olorun ba dari lati tun wa ni adura ope pe olorun je ka da ojo ke ojo ku pe ki a de mu igba ki igba koko pe leyin inawo baba yi ka ma se logun ibanu je ni lo ko mi yi láàrin 2 minutes àdúrà ọ̀pẹ́. Bàbá ní orúkọ Jésù. Bàbá ní orúkọ Jésù. Bàbá ní abẹ́ ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa ti Ọlọ́run wa nílò wa gbé ga. A kì í bẹ ṣe bàbá lórí àwọn bàbá wa tó lọ́mọ lẹ́nu láàdìdé. A dúpẹ́ wọn Ọlọ́run mi fún ìwà láyé wa. Ẹ̀wọ̀n wa láyé wọ́n sì gbé orere ṣe. A dúpẹ́ pé wọn ò fojú sunkún ọmọ. Ọ dúpẹ́ pé Ọlọ́run ẹ̀gbọ́n wọn ò wà pẹ̀lú wa. Gbogbo àwọn ẹlẹ́yẹ wọn pátá ẹ̀wọ̀n wa pé lọ́jọ́ òní ẹ̀. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín o. Ọlọ́run ẹ̀gbẹ́ mẹ́má. Àwọn agbẹ́gbàdúrà ni wọ́n ká ti ọ̀wọ̀ yẹ. Ẹ̀yìn sí bá ìwọ́jú tí bàbá ń lọ olù àjọ dára. Lórúkọ Jésù ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ olù àjọ dára. Lẹ́yìn ìsìnkú wọn ni ó rere gbogbo. Ní kí gbogbo àwọn ọmọ máa gbéṣe lórúkọ Jésù. Ibi ògbọ̀n wọlé wa lórúkọ Jésù. Wàhálà ìdààmú ògbọ̀n wọlé wa lórúkọ Jésù. Gbogbo àwọn tó kù tán ń bọ̀ lẹ́yìn ẹ̀mí mọ́ ẹ̀wọ̀n dé lájọ́ àti àlàáfíà. Lórúkọ Jésù gbogbo tá a máa ṣe ẹ̀mí mọ́ ẹ̀bà wa lọ́wọ́ sí. Ẹ gba gbogbo ògo ẹ̀jẹ̀ dára yẹn. Ògo ni forúkọ yẹn. A fi ẹ̀jẹ̀ Jésù gbogbo wa padà ẹ̀jẹ̀ Jésù kò gbó wá. Agbègbè àti àyíká ìyá ni àsìkò pàlọ́ ara tó ń bẹ̀rù ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yà á sí mímọ́. Ògo ni forúkọ yẹn o. Àwọn màmá wa náà tán fi sílẹ̀ kó lọ́ba wà pẹ̀lú wọn. Ẹ má bá wa dúró tì wọ́n. Ṣàtàtì lẹ́yìn wọn o. Bàbá lórúkọ Jésù má ṣe níkú ọwọ́ ọwọ́ o. Ọlọ́run ẹ̀mí mímọ́ bàbá ti lọ lórúkọ Jésù atọ́kùn olù àdá wa sí. Ògo ni forúkọ yẹn. Bàbá tí fúnra wọn mi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti gbàdúrà dé nípa pé àtúrà wà pa. A dúpẹ́ fọlọ́ pé Ọlọ́run jẹ́ kó jẹ́ pé ẹ̀yẹ la ṣe fún bàbá. Ní báyìí sí àwọn ọmọ máa ṣí nǹkan tó wà bí báyìí. Wọ́n kàn pákéjì ẹ̀kọ́ àwà àwádẹ́gbẹ́ láti mọ́ṣúárì. Àwádẹ́gbẹ́ lélẹ́ ti ìdílé tó àwọn ọmọ máa ṣí. So a máa mọ orin tí bàbá láìkì gbà tí wọ́n wà lánàá tí wọ́n láìkì láti kọ̀. So wọ́n máa máa kọ orin yìí àdìgbà máa drop lórí kásikẹ́ẹ̀tì yìí láàrin 2 minutes náà lórí báwo style yìí. Orin tí bàbá láìkì jù gbà tó wà láyé a bá máa kọ orin yẹn. Àdìgbà máa fi kọ sí orí ọ̀pẹ owó ìdùnnú. Gbogbo pé mo gbẹ̀yìn bàbá jẹ́ pé ọmọ pẹ̀lú mi náà. Gbogbo ẹ̀yìn ẹ̀ nítorí wà lórúkọ Jésù. So a máa fi kọ ẹ̀sùn orin tí bàbá láìkì jù nígbà tó wà láyé jẹ́ pé máa rẹ̀ ajẹ́ káyọ̀ tó máa kọrin yẹn fún wa bí báyìí. Mo máa láìkò rin Thank you.
lo de leyin re ibi to papa da aye ro de o aide oloba eni ola ibi to papa da aye ro si awon momo lo to yo awon ye mu ko ro si epo pe ni ase epo pe ni pe ni aide ma lo ma lo ma so aye je to lo pala ile ju aje te ibi to papa da aye ro si Omo ari kan la kuro. Omo abun de ku tore.
Manager.
Oh.
ki a joko o bibele ki ka sile on page 58 on page 58 olukuluku oni akoko wa ati igba ise gbogbo labe orun igba bibi ni ati igba kiku igba kiki ati igba kika ohun ti agbe igba pipa ati igba emularada igba wiwojulẹ ati igba kiko igba sisokun ati igba rirẹrin igba sisofo ati igba jijo igba kiko okuta danu ati igba kiko okuta jọ igba fifowokonimora ati igba fifasẹyin ni fifowokonimora igba wiwari ati igba sisonu igba pipamọ ati igba sisati igba fifaya ati igba riran igba didake ati igba fifohun igba fife ati igba kikorira igba ogun ati igba alaafia ere kini eni ti sise ni ninu eyi ti o se lala mo ti ri ise ti olorun fi fun awon omo eniyan lati ma sise ninu re o ti so gbogbo daadara ni igba ti re pelupelu o fi ayeraye si won ni aya bee ni enikan ko le ridi ise naa ti olorun se lati ipilese ti se ofin emi mo pe ko si rere ninu won bi ko se ki eniyan ki o ma yo ti o si ma se rere ni aya re ati pelu ki olukuluku eniyan ki o ma je ki o si ma mu ki o si ma gbadun gbogbo lala re ẹbun ọlọrun ni èmi mọ pé ohunkóhun tí ọlọrun ṣe yóò wà láéláé a kò lè fi ohun kan kún bẹẹ ni a kò lè mú ohun kan kúrò nínú rẹ ọlọrun sì ṣe èyí kí ènìyàn kí ó lè máa bẹrù rẹ ohun tí ó ti wà rí ń bẹ nísinsìnyí àti èyí tí ó sì wà ó ti wà náà ọlọrun sì béèrè èyí tí ó ti kọjá lọ èyí ni ọ̀rọ̀ ọlọ́run lé ìjókòó wa síbẹ̀ àwọn ọkùnrin tó wà ní page 18 alábùkúnnú jésù ni àwọn ọmọ ọlọ́run. Oh,
pe ikerile ni ogota page 64 bi olorun ba wa fun wa sanyin e ko bi ja si wa eni ti ko da omo ti kara re si ṣùgbọ́n tí ó jẹ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa yóò àti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́pẹ́ ta ni yóò ha ka ohunkóhun sí àwọn àyànfẹ́ ọlọ́run bí a ṣe ọlọ́run tí ń dàrú tàbí ẹni tí ń dẹ̀bi bí a ṣe kristi jésù tí ó kú kí a sì kúkú wípé tí a ti jí dìde kúrò nínú òkú ẹni tí ó sì wà ní ọwọ́ ọ̀tún ọlọ́run tí ó sì bẹ̀bẹ̀ fún wa ta ni yóò ha yà wá kúrò nínú ìfẹ́ kristi ìpọ́njú ni tàbí wàhálà tàbí inú níbí ni tàbí ìyàn tàbí ìhòhò tàbí ewu tàbí idà gẹ́gẹ́ bí a ti kọ́ pé nítorí rẹ̀ ni a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́ à ń pè wá síbi àgùntàn fún pípa ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wà nítorí ó dá mi lójú pé kìí ṣẹ́gun tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀ tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ ọlọ́run tí ó wà nínú kristi jésù olúwa wa èyí ni ọ̀rọ̀ ọlọ́run. Ní ìjókòó wa síbẹ̀ a ó kọrin tó wà ní page 17 ojú ìwé ketadinlogun ní ìjókòó wa síbẹ̀.
ẹsẹ̀ ìkíní sí ìkẹfà ó wà ní ojú ewé ọgọ́ta ó lé mẹ́ta ẹgbọ́ ọ̀rọ̀ ọlọ́run ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú ẹgbà ọlọ́run gbọ́ ẹgbà mí gbọ́ pẹ̀lú nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùgbé ló wà níbẹ̀ èmi ìbá ti sọ fún yín torí èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín bí wọ́n bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín èmi ò tún padà wá èmi ó sì fún yín lọ sọ́dọ̀ èmi ti gara mi pé níbi tí èmi gbé wà kí ẹ̀yin lè wà níbẹ̀ ẹ̀yin sì mọ ibi tí èmi gbé ń lọ ẹ sì mọ ọ̀nà náà tó má sì ní fún pé olúwa a kò mọ ibi tí ó gbé ń lọ a ó ti ṣe mọ ọ̀nà náà jésù wí fún pé èmi ní ọ̀nà àti òtítọ́ àti iyè kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi èyí ni ọ̀rọ̀ ọlọ́run. Ní ìdìde dúró a ó kọ orin tó wà ní page 24 òbí rẹ ti náwà tó nílẹ̀ mọ́lẹ̀ àti ìfẹ́ ní ìdìde dúró. Oh,
ba fun adura baba wa ti olorun wa ada gbogbo pe gbogbo ogo ola ati ipada sodo re nitori ti o seun nitori ti anu re bi o lai lai nigbati ko se enikeni nibe o seda baba wa Solomon enola aide gbogbo ikurita ti won gba koja iwo olorun wa pelu won owo omo won se ni aseye iwo saye won ko dabi tejo to koja lori apata ti ko nipa arupa fun gbogbo awon ti won je alaba kegbe po bi ore bi omo bi obi bi aladugo ni oruko pese oluwa gba ope wa agboju soke fun iboko re ni akoto fun awon omo baba wa Solomon enola ide ni biboko oluwa wa boko fun won lẹ́yìn ìpapòdà bàbá yín ìyà òde jẹ yín set back of any kind will not be your portion in your chosen career you will reach the peak in the mighty name of Jesus. Tabari ẹni tí a bí nínú obìnrin àbí tí a fi ọmọ gbé jáde ó sọ pé bàbá yín ti lọ ara tó bá wo òun lòun ò fi yín dá irú agbára tí ẹni bẹ́ẹ̀ ló fẹ́ lò kí olúwa kó sọ di aṣọ ní orúkọ kristi ilé yóò ní dàrú ọ̀nà yóò ní dàrú ju bí bàbá ti pẹ́ láyé lọ ẹ̀rọ pẹ́ jù bẹ́ẹ̀ lọ ní orúkọ kristi lágbàdúrà fún gbogbo ẹbí bàbá nílé bàbá nílé màmá yóò dára fún yín nínú ẹbí ẹ ò ní mọ ìkorò nígbà tí bàbá rò pé kánóṣì wà láàrin wa ìbámá ti níbẹ̀ jésù kristi yóò máa dín ipò náà fún yín lẹ́yìn ìpapòdà bàbá yìí ohun rere tí ẹ ti ń retí tí kò tẹ̀ yín lọ́wọ́ lórúkọ kristi yóò tẹ̀ yín lọ́wọ́ ẹ ó máa lọ láti ipá dé ipá ẹ ó máa lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun gbogbo ẹbí bàbá Solomon ẹlẹ́lá ìdè jákèjádò àgbáyé àwọn tó wà bí àwọn tí ò sí níbi nírere ọwọ́ ọlọ́run yóò wà lára yín yóò sì máa dára fún yín orúkọ kristi gbogbo àwọn tó jẹ arúgbó níbẹ̀ wọn ò ní sọ fún alẹ́ o gbogbo àtàsì jẹ ọmọ níbẹ̀ ọjọ́ orí yín yóò ju ti bàbá lọ olúwa rúbẹ́pẹ́ ti gbé àbúrò àwa ògùn ọ̀nì fún yín ní òkè ọ̀run ní ìparí ọ̀rọ̀ ọlọ́run sọ wípé tàlẹ́ni tí ń wí tó sì ń ṣe nígbà tọ́lọ́run kò pa láṣẹ tí ọlọ́run kò sọ bẹ́ẹ̀ mo gbàdúrà gbogbo ohun tí ọlọ́run kò sọ ní tiyín gbogbo ẹ̀rọ ọmọ bàbá gbẹ́yẹ̀ bí bàbá kò ní fara hàn ní ayé yín ọkàn yín yóò máa balẹ̀ yóò sì dára fún yín lọ́jọ́ ogbó nígbà tí ìpè tiwa náà bá dé a ò rí jésù ká tó rí ètò a ò ní fàyè ìbọ̀rọ̀ wa jẹ́ o ipò wa lọ́dọ̀ ọlọ́run kò ní í ṣòfò ayé wa ní ìjọba ọ̀run kò ní di tẹlòmíràn ògo ni fún ọlọ́run lókè ọ̀run nítorí tí a gbàdúrà ní orúkọ jésù kristi olúwa wa ní ìjókòó wa síbẹ̀ a ó kọ orin tó wà ní page 30 ìwé tó wà lọ́wọ́ wa IM 259. Oh,
on page 51. Oju iwe kọkànlé ní ọgọ́ta ẹgbọ́ ọ̀rọ̀ olúwa. Lóòótọ́ lóòótọ́ ni mo rí fún yín. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi, tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, ó ní iyè tí kò ní pẹ̀kú. Òun kì yóò sì wá sí ìdájọ́, ṣùgbọ́n ó ti rí ewu kọjá bọ́ sí iyè. Lóòótọ́ lóòótọ́ ni mo rí fún yín. Wákàtí náà ń bọ̀, ó sì dé tẹ́lẹ̀ nísinsìnyí. Nígbà tí àwọn òkú yóò gbọ́ ohun ọmọ Ọlọ́run, àwọn tí ó bá gbọ́ yóò sì yè. Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ní ìyè nínú ara rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó sì fi fún ọmọ láti ní ìyè nínú ara rẹ̀. Ó sì fún un ní àṣẹ láti máa ṣe ìdájọ́ pẹ̀lú nítorí tí òun ṣe ọmọ ènìyàn. Kí èyí kí ó má ṣe yà yín ní ẹnu, nítorí pé wákàtí ń bọ̀. Nínú èyí tí gbogbo àwọn tí ó wà ní ìṣòkú yóò gbọ́ ohun rẹ̀, wọ́n sì jáde wá. Àwọn tí ó ṣe rere sí àjíǹde èlò, àwọn tí ó sì ṣe búburú sí àjíǹde ìdájọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Praise the Lord. Praise the Lord. Ẹ ṣe ẹ̀jẹ̀ kí a jókòó. Mo mọ̀ wípé kì í ṣe gbogbo àwa tá a wà níbi ìsìn látorí ẹ̀ wá. Ayé àwọn tó ń pariwo, ayé àwọn tó ń ṣèpàdé lẹ́yìn. Mo fẹ́ bẹ̀ yín, ẹ méjì ọ̀ pé ẹ tọ́jú àpamọ́ yín dáradára. A ṣe irú ìsìn níbi oṣù kan sẹ́yìn. Ẹnìkan dẹ̀ fẹ́ yọ fóònù lára ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́. Ẹ tọ́jú fóònù yín. Kì í ṣe gbogbo wa látorí nǹkan yìí wá. Àwọn tó wá ṣèpàdé wà, àwọn tó wá yọ fóònù wà, àwọn tó wá yọ pọ́ọ̀sì wà. Ẹ tọ́jú àpamọ́ yín dáradára. Èkejì ní 1983 or 84 kọ́ ni late Archbishop Benson Idahuza, ó wá ṣe kùsídìí ńlá ní ìlú wa, all the way from Benin, but ó ti kọ́kọ́ lọ sí Lagos láti lọ ṣe. Ẹ̀dẹ̀ trust àwọn ọmọ Èkó. By the time tó dé Abẹ́òkúta, wọ́n ti ṣe gbogbo nǹkan tí àwọn tó máa fi ń gba owó wọ́n ti ṣe dání. Tó wá di time offering, ibi táwọn members church bá ti ń gbà, àwọn ti ń gbà láti àárín àti ẹ̀yìn. By the time tí wọ́n parí crusade ọjọ́ méje, wọn ò rí owó tó pọ̀. Torí pé àwọn èèyàn ti ṣe kí ni, wọ́n ti jí owó yẹn lọ. Ẹjọ́ àwọn tó fẹ́ bá wa gba ọrẹ yìí fún ìdàgbàsókè ìjọ wa ni fún ìtẹ̀síwájú iṣẹ́ ìránṣẹ́. Ẹjọ́ bá mi dìde. Ẹni tí ò bá wọ aṣọ tó wọ̀ yìí, bàbá bá mi fún ẹnìkan ní ṣẹ̀yìn. Ẹni tí ò bá wọ aṣọ tí wọ́n wọ̀ yìí, ẹjọ́ má fi owó sínú ohunkóhun tó bá gbé dání. How is for God and not for us? Tí a bá fi sílẹ̀ fún Ọlọ́run, ó mọ bó ti kúkú fún wa padà. Mi ò ní láti máa ṣètìlọ́ṣọ́ tàbí kí n máa coerce tàbí kí n fẹ́ password yín láti fi sílẹ̀. Tẹ bá sọ pé ohun gbogbo tí ẹ ní látọ̀dọ̀ Ọlọ́run ni, tẹ̀lẹ̀ pé ara nínú ọmọ Ọlọ́run tí ẹ ò sì fi sílẹ̀ tẹ sì ní. You don't need to convince you. Ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run, tí wọ́n bá sọ pé ní orúkọ Jésù ní orúkọ Ọlọ́run a fi sílẹ̀. Àbí àmì ni wípé owó tẹ fẹ́ fi sílẹ̀ yìí ju bí ẹ ti fi sílẹ̀ lọ, Olúwa yóò bùkún fún yín padà. Owó tẹ̀yìn ń fi ẹkún náà tí wọ́n gbà lọ́wọ́ èèyàn tí wọ́n kí sọ thank you ní gbogbo ọjọ́ ayé ẹrù ní bá wọn lọ. Gbogbo ohun tí ń jẹ́ àgbàná, àjáde àpò, kòkòrò ajẹnirun, ayé ò ní fi bá yín jà. Owó tó kù tó wà lọ́wọ́ yín ẹ ó fi ṣe rere. Nígbà tí a bá ń kọ orin tó kàn ní ìdìde dúró, a ó gba ọ̀rọ̀ fún ìtẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run nínú ìjọba.
Ọlọ́pàá ní ìdìbò dúró. Wọ́n wà ní Ṣe ìrànwọ́ tí wọ́n fi sílẹ̀ ǹjẹ́ mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ fi sílẹ̀ wherever you are the Lord will be with you, you will speak, people will honor your voice, you will call one one thousand will answer you, you will decree and it shall be established in the name of Jesus. Èyí tí ẹ ṣe bí àṣàrẹ yìí kò ní jẹ́ ti kẹyìn fún yín o. Ilé àti òkùnkùn tó wà bẹ́ẹ̀ ló jẹ́tẹ̀ nìkọ̀ọ̀kan yín ní orúkọ Jésù Kristì Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní ore ọ̀fẹ́ tí a fi orí programu yìí ṣe. Kì í ṣe ènìyàn. Bí a ṣe jókòó máa fẹ́ kẹ dábẹ́ kọ orin yìí. Ènìyàn kọ́ Ọlọ́run mi, ènìyàn kọ́ Ọlọ́run mi, ènìyàn kọ́ Ọlọ́run mi, ènìyàn kọ́ Ọlọ́run mi.
ọlọ́run yìí ló máa jẹ́ ọlọ́run wa yóò sì máa ṣe àmọ̀nà wa in the name of Jesus. Nínú ètò ìsìn wa item 15 ni a wà ìjẹ́wé a fẹ́ gbọ́ nípa bàbá wa àwọn ohun tí a lè fi ṣe àwòkọ́ṣe àwọn àbùdá rere tó wà nínú bàbá wa àwọn mẹ́ta péré àfúnyọrọ àwọn mẹ́ta yẹn ẹnìkọ̀ọ̀kan máa lo 1:30 tí bàbá àfúnyọrọ ọ̀fẹ́ tí ẹni tábà ní kálí orí àmójé ọmọ orí àmójé ló ti lọ ẹ sọ ohun tí ẹ mọ̀ tó dára tí a lè kọ́ lára bàbá ẹni àkọ́kọ́ ó máa jẹ́ nínú extended family tó bá ṣe é ṣe ẹni tí a bí bàbá sọ́wọ́ ẹ̀ lọ́rọ̀ ẹni tó mọ bàbá dáadáa ẹni èkejì aládùúgbò bàbá ẹni ẹ̀kẹta ọ̀kan nínú àwọn ọmọ ẹni kíní relations tàbí extended family kan nínú wọn ẹni kejì aládùúgbò tàbí alábàátẹ́gbẹ́pọ̀ tó mọ bàbá dáradára ẹni ẹ̀kẹta ọ̀kan nínú àwọn ọmọ gbogbo ẹ̀wá ẹ̀bẹ́ẹ̀ka wú òfin yẹn 1:30 lórúkọ jésù agbára fún wa ẹni àkọ́kọ́ nínú mọ̀lẹ́bí ọ̀kẹ́sà praise the lord hallelujah praise the lord hallelujah mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àṣeyẹ òní ẹni tó máa kú ó máa dàgbà ó máa darúgbó mo fẹ́ sọ ohun tí mo mọ̀ nípa bàbá mi jẹ́ ẹni tí ó mọ ọlọ́run wọn ò kì í fi àdúrà ṣeré nítorí pé tí n bá lọ sí ọ̀dọ̀ wọn lẹ́kọ̀ọ́ tó bá di òru wọn á jí mi wọn á ní kí n jẹ́ ká gbàdúrà àgbàdúrà fún 30 minutes ìgbà tó wáyà mo wá pé onídàájì báwo ló ti jẹ́ wípé òròrù lẹ máa ń jí mi wọ́n ní ṣé mi ò ká nínú bèrè wípé nígbà tí ènìyàn sùn ilé ọ̀tá rẹ̀ ló gbé èpò sínú àlìkámà rẹ̀ mo ní lóòótọ́ ni wọ́n ní tó jẹ́ iṣẹ́ táwọn máa jí mi nìyẹn òun kí ọ̀rọ̀ ọlọ́run ṣeré bí àwọn jehovah witness tó bá kọjá lọ tọ́ bá ya ọ̀dọ̀ wọn bàbá mi á jókòó á lísè sí wọn á fi jọ jíròrò lórí bíbélì ẹlẹ́ẹ̀kejì bàbá mi jẹ́ ẹni tó fẹ́ràn ẹbí bàbá mi ò ta ẹbí nù nígbà tí wọ́n wà ní north tọ́ bá ti gbọ́ wípé ẹnìkan ẹbí wa ni mo máa gbé ilé ọ̀dọ̀ wọn ni bẹ́ẹ̀ náà ní lẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ràn ẹbí púpọ̀ gan-an òun ló jẹ́ kí á pọ̀ tó báyìí lénìí ẹlẹ́ẹ̀kẹta bàbá mi jẹ́ onírẹ̀lẹ̀ ẹni tí kì í bínú mi ò rí ohun kan tó lè ṣe sí bàbá mi tó máa bínú nígbà tó wá di ọkàn mo wá bèrè bàbá mi mo ní kí ni àṣírí ẹ̀mí gígùn yín bàbá mi bá rẹ́rìn wọ́n lọ́wọ́ kan la máa sọ fún mi wọ́n nílé ayé yìí ká wò ó ká bójú kúrò tí o bá rí ẹni tó bá ṣẹ̀ wò ó bójú kúrò kó tó máa bá tiẹ̀ lọ so àṣírí tí wọ́n sọ yẹn ó wá jẹ́ nǹkan tó èmi náà mú lò ẹlẹ́ẹ̀kẹrin tó ń gbé mi fẹ́ gbà wá ní àkókò bàbá mi jẹ́ ẹni tó kó yàn mọ́ra ní ilé bàbá mi tí àwọn tẹ́nàǹtì wà ńbẹ̀ èmi ò ní sanwó ọdún mẹ́ta táwọn lọ bá bàbá wípé ẹni yóò sanwó bàbá ní ṣé mi mà kó ní problem ni wọn ní tó bá lówó yóò san wọn ní à ń ṣe báyìí lábẹ́kúta àwọn ní ṣe lábẹ́kúta nìyẹn wọn ní báwọn ṣe fẹ́ ṣe tàwọn nìyẹn tó wọn o
ẹ tenant wọn gan kò sí tenant wọn tí wọn ò kó mọ́ra kò lè wà tí dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó wọn nítorí wípé ká ní kì í ṣe wípé àwọn ìyàwó wọn kó èèyàn mọ́ra gbogbo ẹni tí bàbá mi máa ní kó máa bọ̀ nínú ilé báyìí kó máa gbé bẹ̀ àwọn náà fojú kò wá bàbá tí bàbá ṣe ń ṣe nìyẹn ọlọ́run lè tún bá rẹ̀ á jẹ́ kí àwa náà pẹ́ láyé o ẹ ṣe mo dúpẹ́. Hallelujah. Mo kọ bí mẹ́fà sílẹ̀ nínú ohun tí wọ́n sọ. Mo kàn fẹ́ pè lọ́wọ́ wa ni owó ní àlèrí nínú èmi àti ẹ̀yìn. Àdúrà mi ni wípé ìwà rere orí ọ̀fẹ́ láti lè ní Olúwa yóò fi fún wa. Uncle, please come. Yes, you are looking back. Yes, God bless you. Praise the Lord. Ẹni tí a bá wà ní high table tí wọ́n bá wá fún wa ní information tí a ò bá gbọ́ wọn aṣọ fi àlè ẹnìkan ló wá fún mi ní information yìí pé grandma fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin ni ok ẹni sọ̀rọ̀ kò tí ya grandma sister na you just wait thank you God bless you daddy wa tó jáde rẹ fẹ́ mi rí ayé sà ẹ máa bọ̀ sà aládùúgbò daddy wa ẹ máa bọ̀ sà. Ẹni mẹ́ta péré ni mo ní òrò ọ̀fẹ́ láti fún ní àkókò. Praise the Lord. A dúpẹ́ lórí ìgbésí ayé bàbá wa tí à ń ṣe ojúmọ́ lẹ́nìí. Kò tí ì pẹ́ tí wọ́n darapọ̀ mọ́ wa ní àdúgbò yìí. Bàbá ó jẹ́ ẹni tí ó kó yàn mọ́ra. Tí bá ti lè dọ́dọ̀ wọn báyìí. Kíkéyàn mọ́ lọ mọ́ ni tí ẹ bá débẹ̀ wọn ó sọ tàn ìfẹ̀míọ́ àjàgbó ní rẹ ọ̀bá dẹ̀ máa rẹ́ nìkan tó máa mọ̀ ń bẹ̀ á dẹ̀ sọ ọ̀rọ̀ kátàjá lọ́bájá á ò lè mọ̀ àjọṣẹ́ bá yẹn tó ní ọ̀rọ̀ tá a bá ń sọ yẹn èèyàn máa rí ẹ̀kọ́ kan tó máa kọ́ ń bẹ̀ nígbà tí wọ́n wà láàyè tí ẹ bá délé wọn dìgbà ẹ máa rí oríṣiríṣi àwọn ọmọdé kan máa kọ́ ń bẹ̀ kan máa ṣeré bàbá àtẹnìkan nù ẹlòmíà máa bá gbé ilé máa gba sí àgbo tó jẹ pé wọn kàn mí ni tí wọn máa jẹ àdáwà bàbá olùbẹ o ṣé yorùbá mọ ẹ máa rò pé gbogbo àdúgbò àwọn ní bàbá wọn máa pọ bẹẹ táwọn máa ṣe tí wọn dẹbi bẹẹ báyìí wọn ẹ fẹ kéèyàn lọ oríṣiríṣi ọrọ la máa sọ inú ọrọ tí wọn dẹ ń sọ yẹn èèyàn máa kọ gbọn bẹ ní ojúṣe wọn ní àdúgbò tí wọn la fẹ ṣe àwọn nǹkan kan tí bàbá ti lè bọ báyìí òdò lẹ fẹ sàn èmi bàbá ló kọ́kọ́ máa sanwó tiẹ̀ ló kọ́kọ́ máa kówó yẹn sílẹ̀ tí ìbá ṣe pé wọ́n ti dàgbà ìlera wọn tó bá nípàdé a ní ẹ̀yọ́ káwọn náà lè àbàbà ìjókòó àwa fún ilábọ̀ ní ilé torí náà ní àdúgbò bí kò sí gbogbo kan ṣe pátápátá èyí tí wọ́n ẹja tí wọ́n ṣe ń bẹ̀ ní pàtẹ́ náà ṣe last year wọ́n pè wá àjọ wa ń bí mi ó jẹ́ tó ń tọ́jú bàbá bóyá ẹ máa bọ̀ ẹ jẹ́ àjọjókòó mẹ́ta bẹ̀rẹ̀ sí sáwàdà sáńsù yìí dáńsù gbogbo ẹ̀ tí o ní àkótán láìgbọ́ra wa ní àkókò púpọ̀ bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ọkọ èèyàn mọ́ra ní àdúgbò bíbà ẹ̀ kò sí ẹni tí ó mọ̀ wọ́n tó bá bíbẹ̀ báyìí àwọn àbá wa sọ̀rí fi sọ̀rọ̀ nínú ọ̀tá dẹ̀ ń sọ yẹn a máa kọ ọgbọ́n ń bẹ̀ a wá ń gbà ní àdúrà pé gbogbo nǹkan praise the Lord. Oh yeah, sister Mimabo. Ma fẹ́ kẹ bá mi ṣe kúkúrú bí àwọn tó fi ṣe ṣe kúkúrú. Ẹ ṣe gan-an bàbá mi ikọ́ ẹ̀ kan tí mo bílì gé ìyá ara wọn bàbá mi ní ayọ̀ ọkàn. Ẹni tó bá ti ní ayọ̀ ọkàn láyé ìlú máa ní ìtọ́lọ́ rẹ̀. Very good man. Bàbá tẹ́lẹ̀ pé tí wọ́n ti táyé wa tí gbogbo wa bá táyé wa gan ọmọ bàbá. Àtúntẹ́ ní wọn náà sí bàbá. Bàbá mi ní àánú. Wọ́n kó yàn mọ́ra. Bàbá mi ò kanra. Láti ọmọ ìkíní dé lásìkò wa. Ìfẹ́ ni bàbá wa ṣe tọ́ wa. Wọ́n nífẹ̀ẹ́. Ìfẹ́ wà ní bàbá mi ò jẹ́ ṣe ségesège.
kọ́dẹ̀ nífẹ̀ẹ́ bí gbogbo àwọn ẹbí wa tó wà níbà tún bàbá mi wà láti bọ̀dá ọkùnrin wa gbogbo bọ̀dá gẹ́gà gbogbo everybody tó wà bíi tọ́wọ́ wá sílẹ̀ wa báyìí bàbá máa ní ti sẹ́yìn tèmi wọn tọ́wọ́ bọ́ọ̀lù ṣe jẹ́ wọ́n máa ní kọ̀ọ̀kan náà ní gbogbo wa bàbá mi èèyàn ni wọ́n kọ́dẹ̀ máa sì ní lágbára ọlọ́run lórúkọ jésù lágbára ọlọ́run gbogbo nǹkan tó fi sílẹ̀ náà dáadáa ẹ̀yìn wọn á da nígbà tí bàbá mi kú gan ẹ̀yìn wọn ti da ó dẹ̀ tún máa da sí ní lágbára ọlọ́run he's a good father good father máa mi gbọ́ bọ́ ṣe wà yìí bàbá mi nìkan ló lè fẹ́ wọn kò sẹ́yìn kankan tó lè fẹ́ wọn. Ilé bàbá mi máa ń máa ń lóyún wọ́n ẹ̀ bẹ́ẹ̀ ni very quiet ma wọ́n máa ní ìyá níkẹ̀ má bínú àwọn ọmọ ọmọ bá máa ń jà pé máa ń lẹ́tí gbogbo ẹ̀ ti kọ́ ara jù wọ́n fún ọmọ ní ilé ìwọ̀rí ìyá yìí ni mo ti yóò sì máa ṣe fi padà bàbá tí màá fi ń sọ̀rọ̀ ni ẹ ṣe. Praise the Lord. And my sister, I'm talking to you. Okay, I'm going to go to your sister. Me. God will bless you. I don't have any people who are close. In that moment, I'm passing. You will be alive. I will have many wonderful testimonies to share about our also. It is here with you. Don't have your seat. Until number one. Finally, I'm giving my sister. Finally. With me, everyone. Bàbá mi àti ìyá mi gbogbo yín la pé pátápátá. A wá ṣe tara wa ní kí ṣe ti bàbá la wá ṣe. Torí pé tá a bá ṣe tara wa, a lè mọ̀ pé ọjọ́ kan náà la rí. I thank my deacon, pastors, reverend, everybody that is there. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan-an torí pé mo ti ara bàbá mi jáde. Ìkọ̀kọ̀ tó máa ń dùn mọ́ mi nínú mi ni wípé bàbá mi tó rà ní ẹgbà ní gbagbagbagbagba nínú bàbá tá a lè fi yan bọ̀ ni. Bàbá mi ọmọ àwọn ìyàwó wọn màmá tèmi wọ́n máa lọ sọ́jà màmá mi wọ́n máa lọ síbi bísẹ̀sì wọn. Bàbá mi ló máa lọ sọ́jà fáwọn méjèèjì blessed memory for my mother today. Bàbá mi máa lọ sí ọjà fún àwọn méjèèjì. Ọjọ́ kan mo bi wọ́n léèrè pé ọkùnrin ni yín wọ́n dẹ̀ sọ fún wa wípé ọkùnrin baálé ilé ni. Bàbá mi á ní ẹ̀ tọkùn tí a bá ti fi ọ̀tún wẹ òsì ó máa mọ́ ìkọ̀kan náà ni. Bàbá mi wẹ̀ fún èmi àti níkẹ̀ títí dé form 3 ni. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀ pé bàbá wọn mọ èyí ti tó níbi tí wọ́n nífẹ̀ẹ́ ọmọdé. Wọ́n nífẹ̀ẹ́ bí wọ́n nífẹ̀ẹ́ ọmọdé wọ́n nífẹ̀ẹ́ àgbàlagbà. Mo gbàdúrà ní àṣálẹ́ yìí iwájú tí wọ́n fi sílẹ̀ lágbára ọlọ́run ẹbí yìí ò ní bàjẹ́. All my uncles that are seated today, professor, everybody, a dúpẹ́ fún yín gan ẹ kú ìdílé mú. Ọlọ́run á túbọ̀ fún yín ní ẹ̀mí ọgbọ́n àti òye láti lè jì wá mú kẹ kó wa jẹ fẹ́. Ìwà tí bàbá mi ń wù ẹjọ́ ẹjẹ́ káwa náà torí ẹni náà ẹ̀mí ìrẹ̀lẹ̀ kò sí bó ṣe lè bá bàbá mi jàdó. Bàbá mi ní lẹ́kẹ̀ abẹ ní kò ń ṣe bẹ́ẹ̀. Thank you very much. Thank you sir. From day one tàti wá sọ́dọ̀ yín mo sọ fún yín pé èmi kọrin ní Anglican ẹ̀dẹ̀ gbà wá sọwọ́ tẹsẹ̀ ẹ ṣe gan. All my sisters that are seated today, we are one. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ bójú òun náà ló sọ èmi náà ni bójú èmi náà ló sọ èmi náà ẹ̀yin náà ni. Ẹ ṣe gan sà. We love you all. Thank you. Ẹ jọ ti ní ọlọ́run àkókò tó yẹ ká bẹ̀rẹ̀ program ìkọlà bẹ̀rẹ̀ tó ní òjò. Praise the Lord.
ẹwà àwọn choristers wa yìí ẹlòmí ibi iṣẹ́ ló gbà wá síbí àwọn ọmọ wa tó jẹ́ akẹ́kọ̀ọ́ ẹnu ẹ̀kọ́ ni wọ́n gbà wá síbí ta bá fún gbogbo wa láàyè láti máa sọ̀rọ̀ àníkù mí ní aago mẹ́sàn-án mo fi orúkọ jésù mo fi bẹ̀ wá mo fi orúkọ jésù mo fi bẹ̀ wá finally I will honor this my father and after kájọ̀wọ́ mo fi orúkọ jésù bẹ̀ wá ní ṣókísà. Àgbẹ̀ ilẹ̀ bá sí mímọ́ ìdáradára ìkírí ìgbàlódé kò ní jẹ́ ìpínyẹ̀ rẹ̀.
o te ni akoko okun lera nwo eko ti a ka lasa leyin duaye ori karo duaye ori karo ese ko gbe ni opo se nkan kan do ni opo mo bi te gbara soro lerun 12:5:28-29 ki eyi ko ma se yayi ni omo nitori pe wakati n bo ninu eyi ti gbogbo awon ti o wa ni isa oko yoo gbo orun re won o si jade wa awon ti o se rere ti aiki n gbe iye awon ti o si se buburu ti aiki n gbe idajo akori ọrọ náà fẹ́rẹ́ wá sọ̀rọ̀ nínú pé ní oríṣi àkíǹde méjì 2 types of resurrection oríṣi àkíǹde méjì ibi tí a kà yìí jésù kristi ló ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tí jésù ń pàdé yóò sí wọn sí ohun méjì pàtàkì ni òun náà ni àkíǹde sí ìyè ọ̀kan nìyẹn òkèjì òun ni àkíǹde sí ìdájọ́ tí a bá sọ̀rọ̀ nípa àkíǹde oríṣi àkíǹde méjì tó wà nínú yìí àwọn ọgbọ́n ni yóò wá nípa àti ìpín nínú àkíǹde ìyè yìí òun ni jésù kristi sọ nípa rẹ̀ pé àwọn tó ṣe kí ni o àwọn tí ó ṣe rere àwọn tó ṣe kí ni o àwọn tí ó ṣe rere àwọn tí wọ́n gba jésù kristi gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà wọn àwọn tí wọ́n gbé ìgbé ayé mímọ́ ìgbé ayé tó wù wọn lọ́rùn àwọn ni yóò nípa àti ìpín nínú àjíǹde ìyè bákan náà àjíǹde kejì àjíǹde ìdájọ́ ìbéèrè lórí sọ nípa ẹ pé àwọn tó ṣe kí ni àwọn tí ó ṣe búburú ni wọ́n ò nípa tiwọn ní àjíǹde ìdájọ́ àwọn tí kò pa jésù gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà wọn àwọn tí wọ́n ń gbé ìgbé ayé léyìí tí kò bá ìfi ọlọ́run mọ̀ bíbélì ti lẹ̀ sọ ní jùlọ́mọ orí kẹta ẹsẹ̀ kẹta àbí ní ogún ó ní èyí ni ìdájọ́ náà pé jésù wá sí ayé wọn kò ṣe kí ni o wọn kò gbà á ará nínú olúwa lọ́sàlẹ̀ yìí bí a bá sọ̀rọ̀ nípa àjíǹde méjì yìí àti wọnú rẹ̀ ohun tó ìwọ́n bá gbé mú ayé ṣe ìlú ìsọ̀bi tí yóò ti lo ayé ayé rẹ̀ níbi tí yóò jí sí níkẹyìn bàbá wa olóyè solomon ẹni ọláìdé bàbá tí lè gbé ayé wọn gbọdún wọn ti ṣe fún olórí ọfẹ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ẹ̀rí tá a gbọ́ lọ́sàlẹ̀ yìí nípa bàbá èyí ń fihàn wípé bàbá yìí nínú àjíǹde ìyè ni bàbá ìyè ṣe kí ni o ìyè ò kì í sí agbàdúrà fún àwọn ẹ̀yìn rere tá a gbọ́ nípa bàbá lálẹ́ yìí ayé èsù ẹ̀ṣẹ̀ kò ní ìdájọ́ lórúkọ jésù bó bá wá rí pé ẹ̀yin ọmọ ọlọ́run ọwọ́ bá sì wà láàyè báwo làwọn náà ṣe ń gbé ìgbé ayé wá o ìdá tilẹ̀ ń rò fún ọjọ́ kan àwa náà a ó sùn a ó sì di sí ipò kan yálà àjíǹde ìyè tàbí àjíǹde ìdájọ́ ó pa ládùúrà àjíǹde ìdájọ́ kò ní jẹ́ ìpín wa o ọ̀kan lára ẹ̀kọ́ bá kọ̀dá lẹ́yìn ojú olúkálukú wa kò ní sọ lẹ́yìn má dúró níwájú ìtẹ́ ìdájọ́ kristi láti pa èyí tí a ṣe nínú ara ìbá ṣe rere ìbá ṣe búburú ó wà níbi lálẹ́ yìí ò tí ní kristi abẹ́rẹ́kọ́ gba jésù lálẹ́ yìí gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà rẹ kí oṣù máa pínú láti gbé ìgbé ayé rere kí wọn má lè nípa àti ìpín nínú àjíǹde ìyè tí ń ṣe àjíǹde ológo àjíǹde ayérayé orí ọ̀fẹ́ tá a fi bẹ ẹni tí yóò dí ìgbé sí àjíǹde ìrọ̀lẹ́ náà olúwa yóò fi fún wa á dẹ̀ dára fún wa ẹgbẹ́ tí a tẹrí ba kí a gbàdúrà olúwa dídí àti gbọ́rọ̀ rẹ ẹ̀túmọ̀ rẹ̀ lókàn àyà wa orí ọ̀fẹ́ láti nípa àti ìpín ní àjíǹde ìyè olúwa náà ṣe wa àjíǹde ìdájọ́ ẹlẹ́gbẹ̀ẹ́jọ́ ìpín wa o agbàdúrà fún wa bàbá lẹ́ẹ̀kan sí ọlọ́run padà sùúrù fún wa lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa méje mẹ́go ẹ̀ka wa yọ agbàdúrà pẹ̀lú ọpẹ́ ní orúkọ jésù kristi olúwa wa amen.
praise the Lord. Ni oruko Kristi ni aki gbogbo awa ti a wa nihin, aki mama ti won je okan ninu iyawo baba, aki gbogbo awon omo ebi ara ole, gbogbo eyan ku sowa sibe, gbogbo ori pata ni aki loruko awon omole ti awon akorin wa, oga akorin alobere wa. A gbàdúrà wípé iṣẹ́ ìsìn wa ló máa ṣe ìtẹ́wọ́gbà. Ṣé ẹ rí ẹ̀yin tí ẹ ń pín oúnjẹ yìí, ẹ kàn mọ́mọ́ fẹ́ ba ìsìn yìí jẹ́ mi ní oníṣẹ́jú bẹ́ẹ̀ lọ. Praise the Lord. Ẹ̀yin ọmọ bàbá ẹgbẹ́ ìfilọ̀ fún mo fẹ́ sọ yìí. This is Anglican Church. Ẹ̀yin ọmọ fix time. A ò ní dúró ìṣẹ́jú kan 10 a.m. tomorrow and start the service. A ti ṣe ìsìn ojú pé a ti parí ìsìn kan tó gbé ìwé akọ̀ǹdọ̀ sí Smithfield Street ni. A forúkọ Jésù àti Bẹ̀wá. Finally, ṣe rí ìwé tó wà lọ́wọ́ ẹni. Ẹni tó bá kàn ló máa mú ìwé ọ̀rọ̀ sínú. Kò ní kọ̀ nígbà wo ẹni tó ẹ gbogbo. Page 52. A ó kọ ẹsẹ̀ ìkíní, ẹsẹ̀ ìkejì àti ẹsẹ̀ ìkẹfà. Thank you.
I'm not going to be able to do that.
possible. Please, God, come on, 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 come